Oba mi Edumare wa lawa o. Lawa ibi duro. Kabiyesi Olodumare re. Daye. Iwo loba se yowu. Ati le iyo. Ale wi le se ale se lewe. Iyo ma bi ni loko bale. Lawa o. Oba mi tin se n to wu tenikan o le bi le re. Oba mi Edumare jo wa gba wa o. Rogbodiyan lo lotun lo si Odun lo wa n pari lo yi a tu wa fe mu odun tutun mi Odun yi ti pari lo iwon ba esiko to wa ku iwon ba wakati iwon ba seju iwon ba ojo to ku Odun yi yo fi pari Oba mi Edumare mo ja kabamo pa ba won sodun yi Oba mi Edumare wa siju anu wo wa o wa da bo re bo wa Odun yi ti pari lo Odun pari lo Odun pari lo Odun pari Odun ta mu tabi pe ana la mu Odun awon na lo tun ti wa fe pari tan yi A tun ti fe modun mi bayi Ogun ta le lati bere odun yi ta le lati nu osu January eyi ti osu kini inu odun ta le wo February eyi ti o te wa lowo ta tun le wo nu osu March eyi ti osu keta nu odun a tun le titi a le wo nu osu April Oba mi Edumare a mo to fi mo si behun. January, February, March, April, May. A tun le wonu osu May. October, November. A tun wa ku nu osu May, a tun le wonu osu June, eyi ti osu kefa. A tun le titi a le wonu osu July. Gbogbo yi ta wa bere lowo re lati bere odun a tun le wonu August o. Awa kuro nu osu August a bo sinu awon osu bababa. Gbogbo n ta bere lowo re to ti se fun wa a le wonu osu September. A tun kuro nu osu September a le wonu osu October. Gbogbo èyí tó wá kù tó o tún tí ì ṣe fún wa a tún lè wọnú oṣù November. Gbogbo èyí tó wá kù tó o tún tí ì ṣe tá n rawọ́ ẹ̀bẹ̀ sí wọ ọba mi Edumare. A tún ti lè wọnú oṣù December báyìí. Ọba mi Edumare mọ́ ṣàì wá ṣe fún wa. Ọba mi Alao Rabi. Ọdún èyí ta wá. Ọba tẹrẹrẹ kárí ayé. Ọ̀pọ̀ èèyàn lájọṣọ ọdún tó kọjá, ó jẹ́ pé lẹ́ni wọn ò sùn. Ọba tẹ́tẹ́ nìkan ò lè bí léèrè ń tó ṣe. Mọ̀tí lọ, bó ṣe wù sá. Ní tó bá wù ọ́ ló ń ṣe. Àrà tó bá wù ọ́ ló ń fà wọ́n mẹ́ dáadáa mọ́ dá. Láti tún bẹ̀bẹ̀, Ọlọ́run dákun má ṣe yí láṣẹ. Ọpẹ́ báyìí làwọ̀ sì mọ fi fún ọ. Àwọ̀ ẹ̀bẹ̀ sọ́ba mi Edumare o. A ní Musa Ọ̀sẹ̀dùn bá náà mi. Bẹ́ẹ̀ ni. Àwòrán ayé bó ṣe fẹ́. Ọgbọ́n tọ́dọ̀. Kò sẹ́ni tó kúkú jọ. Èṣù ọmọ rẹ̀. O lálàfiwé. Àyíká wákàtí ayọ̀ mi sì lè. O lẹ́ni tá a lè sọ pé fígọ̀ ọlọ́run ọba mi Edumare rè é. Bàbá ti ní bẹ́ẹ̀. Àbí tá a bá tanra wa jẹ ló tún kù. Àlàbí ọmọ Búsàrí náà rèé wọ́n máa mọ̀pọ̀ ni. Ọ̀pá kan èyí tí Fúlàní fi dàgbà mọ́lù. Tọ́ka
Emba ni ni de ba ni ni de ba tori iwaju iwaju ba ilopo ebi ti temi re si. E se ba nso fun ta pe ko lo simi agbaja tori mi si Olorun be ninu temi ni. Emi a mo so mo nina temi o meni oda were pe ni mi teni ko le fowo gbon danu. Emba dan wo dan tanu. Ora akuku ni ni komode o mo dete. Eyun to ba ti le da gbogbe o ma aye ma se ni ni tele ti wa tu pa so bi pe sotan odun yi n pari lo o eh mo n bi yin lere ni laarin mi ati yin ki le mi ati e ti ri gbese nu odun yi odun yi mo ti fe tan o ti n keru re nle o ọkọ ọhún náà tó ti ń gbéra ó ti ń lọ ti ẹnu ó ti débi bus stop ti ẹnu ká tó kónú ọkọ míì ló tó kù báyìí àní kí lèmi àti ẹ ti gbéṣe inú ọdún yìí kó tó lọ bí wọ́n bá wá ń ro pé wo ò tí ì rí nǹkan kan gbéṣe wà ń kárí bọ̀nú o wa n ro pe so owo laye wa sa hey ore mo fe je ko mo pe opolopo alegbe re nbe mosuari ebe re nbe nle iwosan egbe re nbe lati mole ki se powu won lokan ara won awo wa fi yo won wa fi gboruko ba mi edumare gani afi n fogo fun o a n fi yin fun o tori iwo nikan naa lo to si iwo nikan dope ye oba mi Jehovah oba mi Allah Rabbi kabiyesi olodumare re o so bodun yi se wa nlo supin bayi je kemi ati o tun ro ara wa pa pe gbogbo n ta gba lero inu odun yi eyi ti o te wa lowo ja tera mo ni o pe lodun to n bo yi eyi ta fe wonu e yi bí gbogbo ń ta lé lọ́dún yìí yọ tẹ̀wá lọ́wọ́ lọ́dún 2023 ìwọ ti nígbàgbọ́ ni o wàá gbọ́ o ìwọ náà mọ̀ pé nínú ọdún yìí ó ti ń lọ sópin yìí àwọn ọ̀wà kan wà tó ṣe póòwù àwọn ìṣesí kan wà tó ṣe póòṣe nínú ọdún yìí tí wọn náà mọ̀ pé kò dà ọ̀rẹ́ mo fẹ́ jẹ́ kó jáwọ́ ń bẹ̀ ni tòrọ́dún tuntun la fẹ́ wọnú ẹ̀ yìí kò ní dá kó fi rádaràdà àti rédìrèdè wọnú ọdún tuntun ẹ ṣe jẹ́ bọ́ gbogbo ẹ̀wù ìbàjẹ́ ẹ̀wù kà ẹ jẹ́ àbọ̀ fọ́dún 2022 kò mọ̀ bọ́dún yìí lọ àní kò mọ̀ bọ́dún 2022 lọ ká mọ̀ lè ba àgbéwọnú ọdún tuntun ni kódà kò pẹ́ jù kó jẹ́ palẹ̀ cross overnight ni wọ́n fẹ́ bọ́lẹ̀ àní 2023 ò gbọ́dọ̀ bá wa ìbàjẹ́ lọ́wọ́ rẹ ọ̀rọ̀ sì tì ní sẹ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ báyìí kò kágbọ́n o àbọ̀ ọ̀rọ̀ báyìí la sì sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ dandan ni kó do dídì àlàbí ọ̀rọ̀ sì ti leléyìí sẹ́ ẹ dákun ẹ já múlò bẹ́ẹ̀ ni kò ní kàn wá o àtẹ̀yìn àtẹ̀yìn olólùfẹ́ wa kò ní kàn yín kò ní kàn wá o ìka tó ń gbóbọnú orí mi dá kò ṣègbè lẹ́yìn.
oba mi edumare da lo aye mi so mi adure yi bere loju emi be ni o bere loju wa ti ti wa npari lo bayi aye mo je abodun lo o aye idunu ni adun oba mi pa je pa ho ka wa lori tuku adiye wa wa la sha unbe be ni yo ni be wa lo mo lo lila bi ba mi fi so to wa labi odo esi emi tun fo pe fo ba mi edumare mo tun dupe lowo ese fun gbogbo n to se fun mi lodun yi iwo odupe ni alaafia ara re gan lasan gan ope ni loto ore nla ni ki se gbogbo eyan lo lo ore ofe to ni yi iwa lo ni dupe fun alabi ki lo de temi o ni dupe oni ba won re ri no yi si emi o la do pore lo so ami o ami o a ni rina yi si o ba fe wa koko mamuti a so n gbo odun lo sopin kerekere a tu bonu odun mi odun to se pon kalokun wo pe ninu odun yi o podo gbe nkan rere se nu e ni se gbogbo nti mo tin le bo lateyin dandan ni ko temi lowo sori fun we a mo sori iwo mo ju eyan mo sori fun we eja tiru ara wa pa o ani mo sleep on ni ti se baye ban yi ka ma baye yi ni odun yi tun tin yi lonu je wo wa fe duro soju kan ni ani oyi tele ka kan mo ti ba lo ni koko are o ma ma ti nlo so oro si ti leleyi eni ti o se o pin odun la wa eje asora se odun tuntun la to ti fe wonu eyi eje atu sora se na ni ka wa tera madua ka sumo ba mi edumare elesin musulumi ni on bi abelesin igbagbo abelesin abalaye eje ma dupe fo ba mi edumare ni atu wa mo be toro nikan na lo to si o nikan na lo ye to mo nki wa ku odun aku yedun a so polopo odun loke ipe ninu ola nla a risiki alaafia ti fokan bale to aku odun o odun o yabo fun gbogbo wa o pelu ase ledua